gbogbo ọmọ Arandun pátápátá o ẹ mọ́ bọ̀ lọ́dọ̀ mi mo fẹ́ bá yín délé àwọn bàbá ẹ̀yin ọmọ abẹ́rẹ́ tí táṣọ ṣe àránṣọ ogún ọdún ní Kwara o aṣọ àrán òòyà àránṣọgbọ̀n oṣù ní kòkó aṣọ àrán òòyà èmi là ó fà àránwé èmi là bá fà àránwé o nílé ládéjọ́ bí ọmọ abẹ́gùn lẹ́gbẹ̀lẹ́ èrò àrán ọmọ ọjà wíìtì àdàpọ̀ lọ́jà wíìtì ìwọ ṣe yí èmi ṣe yí bẹ́bí ìlànà fi koríjọpọ̀ ọgbẹ́ ohun rere ṣe ọmọ mi tó fojú járó kò ṣe é bù rẹ ṣọ àbọ̀ mọ̀ pé nílé bàbá tó bí yín lọ́mọ èéfì ìbọn ò lè jó ní rárá a kì í dìgbò lẹ́kùn láàyè mo dọ́rin mo bọ́rin mú mo dágbò mo bá gbowó ẹsẹ̀ àgbò tẹ́mí lọ́rùn rárá o mo lọ́dọ̀ aláró ọ̀dọ̀ aláró gangan làdébù mu omi lọ́jọ́ ọjọ́ sí nígbà tí wọ́n wá láràn tí ò lẹ́gùn mẹ́bọ́nù tí bàbá yín wí fún wọn bàbá yín wí pé bóníṣàn ò ṣan onísùn kan ò lè sùn bónísùn kan ò sùn onígbìn kan ò lè gbìn bónígbìn kan ò bá wá gbìn ń kọ́ o oníhù kan ò lè hù bóníhù kan ò bá hù ń kọ́ onítàn kan ò lè tàn bónítàn kan ò bá tàn ń kọ́ oníṣò kan ò lè so bóníṣò kan ò bá wá so ń kọ́ oníyọ̀ kan ò lè yọ bóníyọ̀ ò bá wá yọ ń kọ́ o onígbọ̀n kan ò lè gbọ̀n bónígbọ̀n bá wá gbọ̀n ń kọ́ oníhùn ò lè hun bóníhùn ò bá wá hun ń kọ́ oníran ò lè rán bóníran ò bá wá rán o èmi lẹ́gùn fẹ́ gbé borí nílé ládéjọ́ bí ọmọ abẹ́gùn lẹ́gbẹ̀lẹ́.